ewé ọ̀gẹ̀dẹ̀ kan náà ènìyàn bá wá fi tọ́jú àrùn ọkàn irú àrùn ọkàn yòówù tí mo ti lò ó rí dáadáa fún yàn kì í ṣe pé ìmọ̀ yìí tí mò ń sọ yẹn mo fi ọlọ́run tó dá ayé tó dá ọ̀run mo fi búra mo sì fi jọ́ kan tí ó ku èmi àtọlọ́run tí ò ṣàgbára fún gbogbo alágbára mọ́ mo fi búra mo ti lo ewé ọ̀gẹ̀dẹ̀ yìí nìkan fún àrùn ọkàn rí fún yàn tó sì lálàáfíà wọ́n ní ihò ń bẹnu ọkàn rẹ̀ láti ilé ìwòsàn òyìnbó ihò ń bẹnu ọkàn rẹ̀ ihò ń bẹnu ọkàn wọn ni lọ́ọ̀rì tọ́jú iye báyìí wá ó sì fún mi lówó ẹ má sì fún ṣègùn lówó fi sọ́fà tóbi náà ṣe bọ́ ní ìgbẹ́nu mo bá rí ìjà kókó fún kókó tí mo já ń gbà náà lè rí ọ̀gẹ̀dẹ̀ mo bá sì kọ́ra àwọn ògbé fún kọ́ bá a mọ̀ torí pé ìmọ̀ àkọ́kọ́ ní ìmọ̀ tá à ń sọ yìí kì í ṣe pé mi tí mò ń sọ ọ̀mọ yìí ẹ̀ ẹni tí mo gbé fún gan ọmọ pé ewé tí mo ṣe nìyẹn wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lò ó fi ọlọ́ọ̀bá búra sí láàrin oṣù kan ọmọ kékeré ni ọmọ yẹn ti ń tó bí ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tí wọ́n ti gbé káàkiri gbogbo ilé ìwòsàn òyìnbó kí wọ́n tó wá rí dájúdájú pé ó ní ihò nínú ọkàn ni ewé yìí ni mo lò fún o ihò tí ń bẹ nínú ọkàn rẹ̀ ọba san ọba dí ọba bẹ̀rẹ̀ sí lálàáfíà ìgbà ọgbádùn tán mo ní mọ́tì ẹ̀mọ́jà fi ṣe o wọ́n tún wá gbàgbọ́ ẹlẹ́ẹ̀kejì mo ní ẹ kọ́kọ́ lọ sí ilé ìwòsàn òyìnbó níbi tí wọ́n ti ló ní ihò lọ́kàn kí wọ́n ya fọ́tò rẹ̀ ká mọ̀ bọ́yá ihò yẹn sì wà mẹ́ka ní bàbá tó nígbà tí wọ́n lọ ilé ìwòsàn òyìnbó tí wọ́n dè mú fọ Ọlọ́run tó dáyé tó dá èmi tó dé ìwé tó dé gbòmù fi búra fún yín ní a bá ní ihò tí ń bẹ nínú ọkàn rẹ̀ ó ti sàn ó ti lọ.